kele etio mi adunya dio melele mo ki oku adunyo oka duni chapere oda duni reke nso lagban lagban adun yo sa so rere happy birthday to you lase olohun o tun se mi si odo logbo mo ni ko gbo o ni ko ikona ikondo ni ko o eleda re o ni ko n to dara alage mo ni fun ni ma de si ko ri je o pe laye olaro nke o mo mo ri ki re se ri wo lo ma sara o ni le obi o se gboro ki o ma ye ya si ye ya te wo gbeja ani nu la bebe elere le aro olodi ega ega si se ni lara akoko gagara tori ope le se n se ni be lawon baba re n pa lara tantan o se gboro ki ọmọ naa fi agba ife ọmọ odo kan ti ran si lọsun akẹri gbọla olodo ibe ọsun ojogbo yoo sun rere fun ọ ire owo ire ọmọ ata iku baalẹ ọrọ ọrọ ki to ni lakọkan lo lohun to to ohun naa lo lo gidọ ti fodo ode fọ ogun tẹbi ile rẹ lasupa mẹrindinlogun titan to ba tan fọnba atan fọsun to ba tan fun imọle atuntan ṣe ni oṣogbo ohun mi de ki n lọre dagbala ọsun ọrọ ki ni wọn rí ẹyọ ti wọn tún gbé dẹyìndẹ ẹyin fún jọwọ ni faruka mi ká gbé kó gbére wá fún ọ kálùkò kókóre wá fún ọ o ò ní fọdún èyí ṣàṣemọ torí ọlá